Ìbà kọ́dáyé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńláyé, ìbà Olódùmarè ọba tó ní ọjọ́ òní, Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ ọjọ́ lọ́wọ́, amọ̀kòkò tó mọ gbogbo ẹ̀dá ènìyàn, Ọlọ́run tó ní kí bẹbẹ wa kó máa bẹ, tó ní kí wàwà wa kó máa wà títí di ọjọ́ tòní. Oore ọ̀fẹ́ la rí gbà, a ní àánú ńlá òun náà la rí gbà. Tọ́lọ́run tó ṣọ́ wa láti ibi tá a ti wá láyé lónìí títí tá a ti fi dé ààfin ọba wa kábíyèsí. Kódà mo ti bẹ̀rẹ̀ sí kí baba lórí ìjókòó, mo ti ń kí wọn ní kàlẹ̀, ṣùgbọ́n mo sì tún máa kí wọn bó ṣe ká kí wọn ní tilẹ̀ Yorùbá. Lórí ètò Mo Gbede lónìí, mo ní gbogbo wa ilé kún ṣọ́ṣọ́ lọ́tún lósì torí pé kó lè dáa náà ni. Orúkọ èmi atọ́kùn yín kò yí padà, Ọláìdé Johnson náà ni orúkọ tèmi. Ẹ máa bá a bọ̀ lórí ètò Mo Gbede. Bàbá wa ti wà níkàlẹ̀, kábíyèsí ọba Aláyélúwà, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn torí pé orúkọ ọmọ náà la fi pọmọ, orúkọ ọba náà la fi pè wọ́n. Bàbá mi Aláyélúwà Ọba Adedeji Olusegun Onagoruwa Alaaye Of Odogbolu Elese 1.